abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko Jesu ope ma deba ya olorun alafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi egbo ikede lati enu mi ibi ta so pe o ni de ani ile ogo tani o ni wo oya koja sibe amen yara ogo kan be ta ko fun o yara ola kan be ta ko mo yara okiki kan be ta ko mo amo ta lo ni debe emi wa so fun o pe iro ni won pa loruko oluwa wa debe amen loruko jesu wa debe amen ogun ile baba tolo ni debe yen ro lu pa ogun ile iya tolo ni de yara ogo iro lo npa aga ola ti won pese ota tolo ni joko sori aga yen ekene emi duro bi woli mo so aso tele mo ni aga yen o ma joko sori e amen ola olorun nu aye ko ni parun amen iranse yo ni jabo amen o ni jabo amen se lo mo goke amen oro ran lowo amen yo ti o leyin amen wa de se bi oba amen omo ra jeyin amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Cedar Godin Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idobi airport area ni ilu Ibadan Fire for fire, open your crusade. From Berry, Lord, Tuesday, Lord, Kajina. It's
on Friday ojo kedo mo su ta wa yi lori papa isere awon Savior Anglican Primary School Esondo City ago meri role ni soji bere lojojuma bari Tuesday October 12 titi wa Friday October 15 odun yi aji reri agbaye ni apostle Dr. SM Mustafa JP papa sebi aba atawon kankankankan ni si Olorun lo ma wa nbe iwo na ma ni testimony ni October yi won ma celebrate e loruko Jesu to bale wa babe mi awon woli agbara ni Israel oba awon oba ru awon oluwa ba ti o yi pada bi iwo ba gbagbo iwo iranse aye re adide amen loruko lo aye re adide amen wa de se bi oba amen Jesu oluwa wa amen e ka bo se abara la loruko Jesu e ri anugba amen bro jide sarafia lewo apostle daada ni sir yo dara fun o adupe sa ise ba mi wo awon ala ti nbe ko ba mu kan jade so ibi ta pari oro ana si da o awon omo leyin gole ati kan lo gbe je awon omo Israel ka bo atesu waju ni ri ajori pelu ogun olo ala akoko tun be bi lo so nipa ti iranse kan o lohun lo pon mi wa lodo ni bo wa se nbo lori omo re okunrin yen npora mole o lohun wa bi pe kun re to fi npora mole oni ko so nkan kan fun ibe ohun lo ti taji na omi to lo pon iyen je ibukun ti a gba fun o daju o ti ri yen gba na amo wa gbadura adura to gba tolorun se te nfi ala yen han oni wi pe oluwa ma Jesu o fi kan gba kan lowo mi lo fi gbadura o fi gbadura o ni lo adura yepe ma je mu yen ko gbadura ti daada pe mi o ni seku omo eya bi amo e ni seku omo amen e ba mi wetelo mi apostle o di Jericho la robo ga o iranse yin odi to nkan loju ala ni agbara pelu awon idoti to ri erimo to po bi babesua o na po de bi pe ohun ko titi ohun sa fi koja si bi ona to ohun lo ko de taji sibe o de taji nigba to jade si ona ya ele dara pupo alaye so fun o pe nitoto bo se wa lowo lowo o wa ninu ijagun o de tin jagun yen ni opolopo tori pe o di kan yi oka o di yen ni ojo raye lo awon idoti yen tumo si awon egbin to won ri e to mo pe ti iya nla ba gbe yen subu kekeke a ma gori e o ni awon egbin to won ri sugbon ala re so fun o pe nipa suru o papa laluyo so gbogbo to ba la koja bayi fi suru so re o laluyo ala re lo so be loruko Jesu ogun aye oni bori e amen ba wa ja bele kan si ija laarin omo ati iya re o omo lo lala o n ba iya re ja loju ala iya ba taka si pe emi ni n pada jakara re bo ti le jo mo mi to Jesus o ba lo n kawo le ri pe e jakara mi abi lo na ba nawo si pada pe atun bo tan tin na le fin sere un lo ba di film loju ala apostle na ba jo n lera won ere ipo toro sare lati oju ala loju aye ni oni ngba to se un laarin pe ah iya to mo bi un lo mo re olohun sa duro ti yohun fi ba won loju ona olohun wa gbe iye awon gbe lese awon mejeeji ba jo boye kun laako kan na o de taji Jesus Christ and ituma laare to ba n gbo mi abi ba wo mi alaare so fun o pe ko mura daada ko gbadura now alaare so fun o pe mama to bi olomo o je nti omo n soro to le latenu iwo na o de jo mama re yen ni pe awon oro di ti won so asembembe eti mama re so asembembe ala se kilo fun o pe ko tete sora daada ko ma ba bale yin mejeji je nitori wi pe mama to lo won jakara eniyan te ba ti jakara eniyan o tumo ti pe eniyan ku saju eniyan niyan tori pe o nilo adura now to ba wa won na ninu adura re gbigba lo fi segun o ri pe iwo lo pada gbe mama re si itan yen pe oku eyin mejeji wa sokun e mi sokun ale e sora fun ahan yin e ma se pe fun ara yin eyin abiyamo e ma se pe fun awon omo yin o nbe ninu oro loruko Jesu ogun aye o ni bori e amen e wa tewo bayi gbogbo eyin ti aye ti fun gbede kai mo pe eje Jesu o ya ko tu osile amen Jesu oluwa wa amen mo soro ni oruko oluwa to pe mi to yan mi to ran mi nise kiki ko gbagbo ni oruko Jesu aye re adide amen baba lo ba mi soro mo gbo ni pe ranse mi gbadura igbedide fun awon eniyan odidi adorin ojo gbako
ko 70 days wa fi gbadura igbadi de fun awon eniyan emi o mo boya iwo gbagbo ama emi so aso tele saye loruko oluwa aye re adide amen loruko jesu aye re adide amen o ma jeyan amen jesu oluwa wa amen now igbedide ni awon kokoro kokoro wa ninu igbedide any time ti o ba dide kokoro igbedide on lati wa lowo e ko si eluma koroi ninu ri ajo igbedide igbedide wa ni kokoro e lowo mo so mo ni gbogbo teyan ba nse laye to ba re nto muri ko kokoro ibe lowo e to ba re nto jeyan kokoro idide ni kokoro ati jeyan o nbe lowo e wa gbo mi dada kokoro to fi si leather box ye o le fi si cupboard se ani kokoro to fi si moto ko le sile ku ile re gbogbo nkan teyan se laye pata loni different key wa gbo en to ni kokoro David lowo to ba si eni ko le ti to ba wa ti ko si eni na to le si mo gbadura ni oruko re kokoro igbedide o ma fi le olowo amen e gbo ti o mo wi Deuteronomy ni ori kejo ese ikejidinlogun chapter 8 verse 18 o so gboro kan jade ba mi wowo kile wi sugba ki wa ki ranti oluwa olorun re ki wo ki o ranti oluwa olorun re yes nitori pe tori pe oni o fun ni agbara lati ni oro eni keni to ba ma ni oro kokoro kan be ta npe ni agbara oro o ma wa lowo e mo gbagbe pe agbara igbedide be ni a se igbedide awon kan woyi la bere fun ti ko ba si ase igbedide to ba fe dide agbara kan be agbara jade bo ni o ma challenge e pe asewo lo fe fi goke jesu oluwa gan nigbati ise mi ati iya nu mile tititi ti gbogbo ile mi tititi ti ari water ti o kiki ka afaju riran o di ngbara won faun be se ne okun jinde awon eyan lo be ro pe asewo lo fi se kan won yi but won le bori e tori pe ase kan be lati oke to gba to fi se eni keni to ba re o se kan to nse bi aseyori afun ni ase re lati oke eni keni o le ro ko gba bi o ba se pe afifun lati oke wa e gbo mi bayi kokoro ta fun mi lara e na ni ase wa emi wa lu ase mi mo fi soro kokoro igbedide oro afile olowo amen mo gbagbe o mo gbagbe e ko sile o ta e ba ti se e ko le pe o gbodo ne eso pupa lowo re ta o fi gbadura fun odidi ojo meje laari 70 days ta fi gbadura yi na ni ojo meje ti je mo gbo won oluwa ni ko se pe eyan ronu pe ka se bayi no mo gbo won oluwa the same god to pe mi pe iran se mi ma lo si ilu kan ta n pe ni Ibadan ibe ni won ti lu o lati be kaakiri agbaye en ti so fun mi pe oruko re o je oruko ijo re yo je Seed of Five Golden Church kai ase re ni mo fi soro olohun kan na lo so fun mi pe iran se mi wa eso pupa kan si owo olukuluku to fi gbadura fun won omobirin kan lohun lala ni South Africa wi pe daddy momo lala wi pe eni ki mu eso pupa ki n fi gbadura gba te wa announce eru babe pe ah alati mola o fi idi oro olorun mule o fe gba kokoro ti se agbara se igbedide o gbodo gbo ohun woli bayi ni oluwa wi ohun woli ni ele o ki se ogbo ori no oluwa lo soro bi iwo ba wa lara awon ta ran mi si aso tele leleyi loruko jesu aye re ma dide amen mo laye re dide amen mo ni aye re dide amen mo ni aye re dide amen ogbodo ni igbagbo pelu awon kan won yi ki da video to je oba kokoro e te lowo e je ba mi wo ni ro 1 Samuel chapter 16 wo ba mi ka verse 13 ni bi to ti gba ase to fi se adari
gbogbo orile ede patapata e ba mi kakle wi nigba na ni Samuel mu iwo ororo yes o si fi ya si oto laarin awon arakunrin re a second ni o fi aseye ya soto laarin awon arakunrin pe o ti yato sawo eyan bo sapa bi bo ya soto yes emi oluwa si bale David lati ojo na lo loju ese emi olorun bale o ku leyan lasan yes Samuel si dide o leya o si lo si Rama ise ta ran saye David o ti lo se ise ta ran mi saye re o ni mo nje yi eh o ni mo nje yi bi iwo ba gbagbo ase jade bi oluwa ti be ti emi re wa na waju oluwa ti emi do aye re adide amen se re yin te ba wa de Port Harcourt o n gbadura fun oro ko o n gbadura fun oro iyawo eto igbeyawo ni agbara pupo o ni ojo igbeyawo siwaju o ti ni oko o ti ni yawo o ti ni en to foju sona fun pe fera amen ti se igbeyawo e pade lago meta loni kokoro kan be ton fe release fun yin e gbo mi dada igbeyawo je to ni agbara pupo ni Port Harcourt e pade nbe be ni kawo danu ji weli la kuda fauria regedabu gbogbo agbara to di olowo nti e loruko jesu agbara yan ma dasan amen ago meta mo na ojo tuesday wa ma sele miruda rakadabu inava emi soro bi woli gbogbo eni to ba gbo mi aye ra dide amen gbo mi dada to ba wa ni apata to wa ni omi adio be ni o wa lo nuyole laaro yi o sare pade me ni apata program pataki wa mo eso pa yin dani a fe fi gbadura laaro yi a lo gbodo debi to lo a se yen gbodo te olowo to ba wa di asale kai o ma wa le ni ondo township to ba wa lore ma di ewe bayi ko mura o wa lakure ma mura e wa ja pade ni ondo township ibe lati pade laago mere ni asale iwo to wa le oluji o je ti te ma di eru ka jo pade oluwa ran mi sibe yen woli fe le ilu yen koja ẹni bá ń gbọ́ mi ẹsà mẹ́ ìran ogun tọ́lọ̀ òní dìde lórúkọ jésù iná máa jó wọn. ọlọ́run mustapha ní ọ̀la alábàárò wá sọ̀rọ̀ emergency kílẹ̀ òní òkòtò sùn. ọlọ́run mustapha ní ọ̀la alábàárò wá sọ̀rọ̀ emergency kílẹ̀ òní òkòtò sùn. Oyin ati bi te tin pe oruko mi ni Okechukwulate Ogun State kene to lo ase fun yin o to lo ase fun yin pe nita ti e wa si fun Ogun okay ati se ke program yes o ni ni opportunity lati lo to lo pe se ti ma fi awon mo le okay o ne bo mi wa lo hmm mo wa bere ke e ba ona se se program mo wa salaye fun yin wọ́n á fún mi ní yẹ̀pẹ̀ wọ́n á ní yẹ̀pẹ̀ fún pé ẹni pọ́ǹpù yẹ̀pẹ̀ street yẹn wọ́n fi kọ́ńtà sínú omi kọ́ fi wẹ̀ mo bá ń ta sí ẹ̀kọ́ tí mo mọ̀ sí pink láyé tí mo fà wọ́n á dà sínú mo ra mo dà sínú rákọ́lì wọ́n wá ṣe ìgbẹ́ wọ́n á dà sínú omi a fi wẹ̀ ọkọ̀ mi fi wẹ̀ ọmọ náà fi wẹ̀ mo wá ní ẹnikẹ́ni tó bá ń yọ ìmọ̀ sí lẹ́nu sí ìgbẹ́ tó ṣe ìdájọ́ wọn a bá fi wẹ̀ ló bá ní Saturday la ṣe lọ́yà yẹn lọ́wọ́dé sunday àbúrò yọ ọkọ mi tó tọ́gù tó yọ family ọkọ mi lẹ́nu tó bá kú ní àárọ̀ sunday. Wonderful, wonderful. Finis di jọdọ̀ wá pé ó kú jọ àárọ̀ sunday ó ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu àti mú àti gbogbo rẹ̀ sùn. Wọ́n tí mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ti rí ọba pé ọlọ́run ọlọ́run ó sì kò dojú sí mi. Hallelujah. Hallelujah. Amen, Jesus. Amen, Jesus. Amen, Jesus. Amen, Jesus. Olorun Mustapha, mi o la la baro koko. Wa sore emergency, kile oni okoto. So be Olorun Mustapha, mi o la la baro. Wa sore emergency, kile oni okoto. So fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa eh eh
mo gbadura fun gbogbo eda to nwo mi loruko Jesu oya ilekun ayo si fun o amen oya lara anugba amen o ti ri be ni oruko Jesu ki sagbara wa amen ile gbara oluwa ile gbara oluwa lato ni lo ma gori re ma so rere ile ile gbara oluwa Bi iwo ba gbagbo ase jade ogun to ba owo luadua yi
iná kò gbé wọn mi. Amen. Wà wá gbé owó ẹ sókè pẹ̀lú ìtara ẹ pariwo. Ogun tó bá mi wọnú àdúrà lórúkọ Jésù fàyè mi rẹ̀ oyè àdúrà. Olùbá Jésù, Olùbá Jésù, Olùbá Jésù, ẹ̀mí mi ò. Gbọ́mi, ó gbàdúrà, ogun a máa bá èèyàn rìnrìn àjò láti ojú àlá dé ojú ayé ẹ pariwo. Ogun tó bá mi rìnrìn àjò mọ́jú òní fàyè mi lè wí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mi ò. Ọlọ́run ti dá ara o. Bẹ́ẹ̀ ni mo bá rẹ̀ mọ́ ọ̀rọ̀ àbúrò àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ àti Oluwawa amen agbara ti mo nido ti ma fi bori ota mi kida isegun ti mo nido ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi kide se bi oba agbara ti mo nido ti ma fi bori ota mi kida isegun ti mo nido ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi Olorun Mustafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe ohun keran agbara ti mo nido ti ma fi bori ota mi ida isegun ti mo nido ti ma fi bojo ota mi je iwo sa la lagbara o to bori ogun to de fogun fagbara re han lori mi Emi mi ma o alagbara en to ko fu ase ati agbara mo gbadura ni oruko re iwo iranse to nbo mi emi o ma agbara to de o pe o ni ga mi o ma agbara to fu ni igbendeke po ni ju bayi lo geri ada hudia loruko Jesus agbara ye ma doku amen afi ko ga afi ko debita ran o afi ko de ile ogo re ile majemu ni O gbọdọ debẹ loruko Oluwa wa debẹ amen mo ni wa debẹ amen mo ni wa debẹ amen mo ni wa debẹ amen o ma tayo amen ogo ya jade amen rawore ma tan amen wa de se bi oba amen be ni yo ri amen Jesu Oluwa wa amen mo gbagbe ipade ola agbara lati se bi oba ipade eleyi se pataki mo eso tin be lowo re Ojo fi pade ni headquarter dola ipade agbara lati se bi oba o ma ni agbara awon asiri kan be ti mo gboro fi han o ani o gboro dide o gboro lojo ola itan ogo re gboro farahan o gboro ri pe looto olorun be pelu re loruko Jesu ileri ase fun o amen ipade agbara ni ti ati kede o ma bere loni ni ilu Ondo Egbo mi gbogbo bi to ba wa ni agbegbe Ondo mura bayi ko jajo pade ni ago merin ni irole o ma ni agbara ibola o ti pade a o pade ni our Savior Anglican Primary School ibola o ti pade ni ago merin inu isoji lani to ba ti debe kan ba wa pade nbe ka dejo gbadura wa gbo mi asiri kan be oluwa lo so fun mi pe kawon eyan o mu eso pa wa mo dani ka jo pade a o daruko eso kan ko sa ti ri pe ko lo eso yen opupa o la o fi gbadura ani se olowo o ti so fun mi
I to fe lo eso ifun mi o ti gbo mi o de ni so lai se pe mo gbo sugbon to ba de ni asale agbodo soro asiri a o de jo gbadura mo de gbagbe ile majemu to fi gbadura mo dani oro la baile so ile a ma gban hey e mo gbagbe pe the same land ta agbere ke si ibe kana la gbe ewuro si kilode ojo kana loro le won lori ikadun ikakoro oro ni japade ni asale asiri ni bi oluwa ti be ti emi re wa ne waju oluwa eni ti emi duro agbara to lo ni dide agbara yen ma dasan amen ileri ase fun amen ase bi oba amen ora jade amen owo re atan amen owo olorun amen owo olorun amen ri yanu e amen ti ri be amen ji pada amen ase bi oba amen yesu oluwa wa amen send message to the number 080 820 8888 loruko Jesu wari anugba amen oni wara anugba amen oni wari anugba amen won fi si olokan lati support the program we lati so ko fun ise iranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu aye re ma fo amen ogo re ma jade amen ileri ase fo amen wa de se bi o amen oni wa se bi o amen oni wa se bi o amen oni wa se bi o amen gbo mi dada wa gbo mi dada olorun lo pe mi to yan mi to ran mi nise gbogbo to gbo program e loni emi kede saye hey ipele ogo to kan ni waju e o ya koja sibe amen o ya koja sibe amen o ya sibe amen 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 dara fun amen loje bi oni ati e te se wedding anniversary booking pe happy birthday and happy wedding anniversary loruko Jesu yo dara fun amen e o se bi oba amen happy birthday to you happy birthday to you happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu aye re adide. Amen. Aye re ma adide. Amen. Aye re ma adide. Amen. O ma dara fun o. Amen. Ma rowo Olorun. Amen. Ari yanu re. Amen. O ra jade. Amen. O to ba lo bi apere igbagbo orun ko ya si mimo. Amen. O ko fun eje Jesu. Amen. O ko fun eje Jesu. Amen. Iwo ton size o ya dide. Amen. Si mare. Amen. Dide. Amen. Si mare. Amen. Amen. Si mare. Amen. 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 Koja pjo pade ni role loruko Jesu wa leri ayo amen koju se ni kan pelu aya so fun pe emi gangan leri kan e ti ma se niyan olorun se bi oba o iwuro iwuro lori mo mawo LTV channel 35 pelu apostle dr smo mustafa jp baba se bi oba iwuro lori mo mawo LTV channel 35 oro olorun fun irunlo piwada asofele ati adu agbara lenu woli lati fi ona wa le olorun lowo iwuro lori mo mawo LTV channel 35 bakan na le tun le ma ri wa wo kakiri agbaye lori DSTV channel 256 lori GoTV channel 90 lori Starter channel 113 tabi Play TV channel 950 iri owuro pelu apostle dr smo mustafa jp ijo seed of christ Gooding church international airport area Ibadan losu ni gbogbo e iwo na darapo ni gbogbo ago marun abo itaji si mefa iwo gangan le kan